Wounded for our transgressions.
set for our iniquities, the chastisement of our peace was upon him, and with his stripes we are healed. He was wounded for our transgressions. He was wounded for our transgressions, and with his stripes we are healed. With his stripes we are healed. Then in a nobler, sweeter song, I'll sing the part to say. When these were listening, some great song, lying silent in the grave. He was wounded for our transgressions. He was bruised for our iniquities. The chastisement of our peace was upon him. Was wounded for our transgressions, wounded for our transgressions, and with his stripes we are healed. With his stripes we are healed. Isu kowato kufeje. I shall thank you.
shawa ino ala via wa mbela rare ino re lo wo wa so ashalom betori rekoja ashalom betori rekoja ino re lo wo wa so Praise the Lord. I pray that the chastisement he suffered for us on the cross will heal us, will deliver us, and will make us whole today in Jesus' name. Amen. Let's rise up to pray. Father, in Jesus' name, our Heavenly Father, we appreciate you for what you did in our life yesterday and for what you are about to do in our life today. Accept our thanks, O Lord, in the name of Jesus. You say in your word that you did not tell the children of Israel to seek you in vain, the seed of Jacob. And we know that if we have come to seek you, we will surely see you, Lord, in the name of Jesus. Daddy, as your word is coming out right now, Daddy, I pray that you heal us through your word, O Lord, in the name of Jesus. As we have come to seek you, O Lord, Daddy, we will find you, O Lord, in the name of Jesus. Daddy, I pray that we will not come in vain today, O Lord, in the name of Jesus. Thank you, because you answer. In Jesus' name we pray. Praise the Lord. We are all welcome to this special program of this month in Jesus' name. And this program is designed as a result of what we are suffering from. And what is that we are suffering from? We are suffering from so many challenges of life. Some of us, we are looking for children. Some of us, we are looking for blessings. Some, we are looking for husband. Looking for wife. Some of us, there is no settled home. Some have gone miserable in life. And when the Lord opened the eyes of the man of God, he discovered that most of these challenges of our lives are as a result of faulty foundation. In fact, this month is declared as a month of purging in the church. Month of purging, washing, and cleansing. And if our foundations that are faulty, if they can be purged, washed and cleansed today, if our foundations that are contaminated, if they can be washed, cleansed, and purified today, I bet you, as from today, you will no longer know failure in your life in Jesus' name. Amen. That's why we want to talk this morning on a message titled Victory Over Foundational Battles. Victory Over Foundational Battles. If we look at the book of Genesis chapter 3, and we look from verse 8 through to verse 19. Genesis chapter 3, from verse 8. Adam and Sarah,
Oluwa Olorun si ko si Adamu o si bi fun pe nibo ni iwa wa o si bi pe gbogbo ohun re ninu ogba eru si ba mi nitori ti mo wa ni ihoho mo si fi ara pamo o si bi pe tani o wi fun wa pe iwa wa ni ihoho iwo ha je ninu igini ninu eyi ti mo pase fun wa pe iwo ko gbodo je okunrin na si bi pe obirin ti iwo fi pelu mi owo ni o fun mi ni eso igi na emi si je Oluwa Olorun si bi obirin na pe ewo ni iwo se yi obirin na si bi pe ejo ni o tan mi mo si je Oluwa Olorun si bi fun ejo na pe nitori ti iwo ti se yi a fi iwo bu ninu gbogbo eran ati ninu gbogbo eran ko igbe inu re bi iwo fi ba wo erupele ni iwo o si ba je ni ojo aye re gbogbo ebi o si fi ota saarin iwo ati obirin na ati saarin iru obo re ati iru omo re owo ofo ni ori iwo o si pa ni gigise fun obirin na ni emi fun obirin na ni o wi pe emi o so iponju ati iloyun re di pupo ninu iponju ni iwo o ma bimo lodo oko re ni ife re yo si ma fa si ohun yo si ma se olori re o si fun Adamu pe nitori ti iwo gba ohun aya re gbo ti iwo si je ninu eso igi na ninu eyi ti mo ti pase fun wa pe iwo ko gboro je ninu re a fi le bu nitori re ni iponju ni iwo o ma je ninu re ni ojo aye re gbogbo egun ohun osusu ni yo ma hu jade fun o iwo si ma je eweko igbe ni o praise the lord hallelujah praise the lord hallelujah from this passage we have read lati bi kika ti aka yi if you look at that verse 8 ti aba wese kejo and they heard the voice of the lord walking in the garden in the cool of the day and adam and his wife hid themselves from the presence of the lord god all amongst the trees of the garden. Why are they hiding? Kilode gan ti won fi farapamo. These are the people that have been having cool evening, cool day, nice day with God Almighty, their creator. Awon woyi won ti wa ni itura ojo, won ti wa ni akoko itura pelu Olorun eleda won. Because of sin. Sugbon nitori ese. They became naked in the presence of the Lord God Almighty. Won wa di eni to wa ni iho ni waju Oluwa Olorun eleda won. They saw themselves unworthy to appear before him again. Won ri ara won gege be nti oye lati wa ni waju Olorun. They hid themselves. Won wa fi ara pamo. And that is the foundation of all the problems we have in life. Eleyi si ni ibere pepe o ipinle ogun ti enikankan wa ti a rinu aye yi. That is the first foundational battle which we must fight against in our lives. Ogun ipinle akoko leleyi ti a gbodo doju ko ninu aye wa. That is the foundational battle of sin. O je ogun ipinle ise. And you discover that when the foundation is destroyed, it's faulty. Nigba ti a ba si ri pe nigba ti ipinle ba ti baje. What can the righteous do? Ki wa ni olododo le se? Psalm 11. Iwe orin Dafidi ori kokanla. Psalm 11 verse 3. Iwe orin Dafidi ori kokanla ese keta. If the foundations are destroyed, bi ipinle ba baje. What can the righteous do? Ki ni olododo yo se? So the foundation of every human being is faulty from birth. Ipinle gbogbo eda laye kankan ni o ti ni lo ti baje lati ipinle. Because where we have read is talking of Adam and Eve. Tori pe ibi ti a ka yo so nipa Adamu ati Eva. And Eve happened to be the mother of the living. A ri pe Eva o je iya gbogbo eda laye. If you look at verse 20 of Genesis chapter 3. Ti a ba wese ogun iwe Genesis ori keta. And Adam called his wife's name Eve because she was the mother of all living. Adam si poruko aya re ni Eva nitori ohun ni se iya laye gbogbo. We came from that lineage. Awa wa lati inu iran yi. Is the mother of all the living. O je iya gbogbo alaye gbogbo. You are a living being. Iwo na si je alaye. I am a living being. Mo je alaye. And we came from this source. Awa lati orisun yi. Meaning that our foundation has been faulty, polluted. Eleyi ti o tumo si pe ipinle wa o ti doti o si ti baje. We can see sin has destroyed the foundation of our lives. A ri pe ese ti ba ipinle aye wa je. And that is where we read in Genesis, in Psalm 11 verse 3, he said, when the foundation is faulty, is destroyed, even as a righteous man, what can you do? Eleyi na ni a ka ninu iwe orin Dafidi ori kankan lese keta to so pe bi ipinle ba baje bi ipinle ba doti gege bi olododo ki lo le se. I want you to know something. Mo fe ki o mo nkan. You can be righteous. O le je olododo. You can be holy. O le je ni mimo. You can be pure. O le je n to mo. That one can take you to heaven.
But you will not fulfill the purpose of God for your life on earth. As a result of the foundation that is faulty, that is destroyed, that is polluted. Why am I saying this? If you look at the life of Moses, Moses was a man that spoke mouth to mouth with God. But because of the cause he got from the father, Jacob. Not even the Moses now, but Levi, you know. Moses is from that lineage of Levite. And when the Levi killed the people of Shechem, they called the wrath of God when their father was about to die. Because of the anger through which they destroy all the maize in Shechem. Now, when God called him, "You are leading these children to the promised land." And at this stage on their journey, they need water. God told Moses, "Speak to this rock." But because of the murmuring of the children of Israel, he forgot himself. Anger came up. He even rebuked the children of Israel. "You stiff-necked people, you want to drink water? Okay, we will give you water. As if is the one that will provide the water." Instead of speaking to the rock, he struck the rock out of anger. And because of that, God says, the purpose for which I call you to take the children to the promised land, you will not reach there. But he was righteous. He made heaven. But what about that purpose of God for his life to get to the promised land? He couldn't. So, my brethren, this morning, if the foundation is faulty, it's destroyed, what can you do? I pray today, every faulty, every polluted foundation today, they will be purged, washed, and cleansed in Jesus' name. If you look at Exodus chapter 34, verse 7, keeping mercy from thousands, forgiving iniquity and transgression and sin, and that will by no means clear the guilty, visiting the iniquities of the fathers upon their children and upon their children's children unto the third and to the fourth generation. Ẹni tí ń pàánú mọ́ fún ẹgbẹgbẹ̀rún tí ó sì ń darí tó ń darí àìṣedédé àti ìrékọjá àti ẹ̀ṣẹ̀ jì àti nítòótọ́ tí kì í jẹ́ kí ẹlẹ́bi lọ láì jìyà a máa bẹ ẹ̀ṣẹ̀ àwọn bàbá wò lára àwọn ọmọ àti lára àwọn ọmọ ọmọ láti ìran dìran kẹta. Remember, because of that generational foundation of sin we inherited from Adam and Eve. Ẹ̀jẹ̀ ká wò ó láti ìran ìdìbàjẹ́ ìpìnlẹ̀ tó ti bàjẹ́ tí a jogún ẹ̀ láti ọ̀dọ̀ Adam àti Eva. When the foundation is faulty, the other problems will be invited to the life of that individual. Nígbà tí ìpìnlẹ̀ bá ti bàjẹ́, àwọn abáṣokùnfà àwọn ṣòro míì sínú ayé níbẹ̀. Foundation of sin ìpìnlẹ̀ ẹ̀ṣẹ̀ will attract other difficulties, other challenges of life into that individual sin, into the individual's life. Ìpìnlẹ̀ ẹ̀ṣẹ̀ a máa fa àwọn ìpèníjà mìíràn sínú ayé ẹni yìí. Adam and Eve, they are the parents of Cain and Abel. Adam àti Eva, àwọn ni wọ́n bí Cain àti Abel. What happened? Kí ló ṣẹlẹ̀? Cain killed Abel. Cain pa Abel. Because the foundation was faulty. Nítorí pé ìpìnlẹ̀ wọn ti bàjẹ́. Because the foundation has been destroyed. Nítorí pé a ti ba ìpìnlẹ̀ jẹ́. And I pray today, mo gbàdúrà lónìí, there will be deliverance. Ìtúsílẹ̀ yóò wá. There will be deliverance. Ìtúsílẹ̀ yóò wá. In the name of Jesus. Ní orúkọ Jésù. One of my leaders, ìkan lára àwọn adarí mi, a son, pray and pray through to know the will of God in marriage. Ọmọ rẹ̀ gbàdúrà, ó gbàgbà yóò àdúrà láti mọ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. According to him. Gẹ́gẹ́ bí nǹkan tí ó sọ. But the parents, they were not convinced.
Àwọn òbí rẹ̀ wọ́n kò dá wọn lójú. That this individual really pray true. Wípé àwọn ọmọ yìí wọ́n gbàgbà yọrí àdúrà. They started praying along with him. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pẹ̀lú wọn. Then they said, okay, this individual you want to marry. Wọ́n wá sọ pé arákùnrin tó fẹ́ yìí. What about the lineage? Báwo wá ni ìran ẹ̀? In the process they discovered that about 3 sisters ahead of this particular sister, they don't have a settled home. Wọ́n wá rí pé àwọn ẹ̀gbọ́n ọmọbìnrin tó sọ pé òun rí ìfẹ́ Ọlọ́run sí ìyàwó mẹ́ta nínú wọn, wọn kò ní ìdílé aláyọ̀. Broken home. Wo ìdílé wọn, ó ti forí ṣánpọ́n. The parents now came and say, my son, you are my first born, go and pray please. Àwọn òbí rẹ̀ wá sọ fún pé ìwọ ọmọ mi ọkùnrin wọ́n là kọ́ bí wà, lọ tún àdúrà àgbàlagbà àdúrà dáadáa. If you marry this individual. Tí o bá fẹ́ ọmọbìnrin yìí. Look at what happened to the next. Wo ohun tó ṣẹlẹ̀ sí àkọ́kọ́, èkejì, ẹ̀kẹta. There's every possibility. Ó ṣeé ṣe o. That this one too, it will affect her. Wípé eléyìí tí ìwọ náà ló fẹ́ pẹ́ yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ẹ̀gbọ́n rẹ̀ lè ṣẹlẹ̀ sí. That is the problem with some people today. Ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ ń kojú lónìí lélẹ́yìí. Because of the foundation that is faulty. Nítorí ìpìlẹ̀ tí ó ti bàjẹ́. No settled home. Wọn ò ní ìdílé tí ó dára. Late in marriage. Wọ́n máa ń pẹ́ kán tó fẹ́ kọ. No children. Kò sọ́mọ. Delay in having children. Wọ́n á máa pẹ́ kí wọ́n tó lè bímọ. But I pray today. Ṣùgbọ́n mo gbàdúrà lónìí. So long you step your feet on the soil of this premises. Níwọ̀n ìgbà tó ti fẹsẹ̀ tẹ orí ilẹ̀ ìjọ yìí. Every yoke, every foundation that is faulty, everything will be purged, washed and cleansed today in Jesus' name. Ohun gbogbo tí ń ṣe àjàgà lórí ìpìlẹ̀ rẹ tó ti bàjẹ́, a ó fọ̀ wọ́n mọ́ lónìí ní orúkọ Jésù. Now, in our text, that's Genesis chapter 3. Nínú ibi kíkà wa ti ṣe Genesis orí kẹta. If you look at verse 14. Tí a bá wo ẹsẹ̀ kẹrìnlá. And the Lord said unto the serpent, because thou hast done this, thou art caused above all cattle, and above every beast of the field, upon thy belly shalt thou go, and thus shalt thou eat all the days of thy life. Olúwa Ọlọ́run sì fi fún ejò náà pé nítorí tí ìwọ ṣe èyí a fi ìwọ bú nínú gbogbo ẹran àti ní gbogbo ẹranko ìgbẹ́ inú rẹ ni ìwọ fi máa wọ erùpẹ̀lẹ̀ ni ìwọ sì máa jẹ ní ọjọ́ ayẹyẹ gbogbo. I don't know whether we have seen anyone that have seen a snake walking on his feet. Ǹjẹ́ a ti rí ẹnikẹ́ni tó rí ejò tó rìn lórí ẹsẹ̀ rẹ̀? If you look at them, they are suffering from this cause. Now, if you look at snakes, you say other animals they are eating plants like human beings eat. A ó rí wípé wọ́n ń jìyà ègún yìí, agbègbè ẹranko mi, wọ́n máa jẹ ewéko. But they are eating dust. Ṣùgbọ́n iyẹ̀pẹ̀ làwọn ń jẹ erùpẹ̀. Not only that. Eléyìí ni kọ́kọ́. You discover they are scattered all around. Ẹ ó rí pé a fún wọn káàkiri. No unity in their means. Kò sí ìṣọ̀kan láàrin wọn. Let's look at it this way. Ẹ jẹ́ ká fojú yìí wò. If python is leading them, that is wherever they are going about, python is leading them. Tí àwọn ejò bá fẹ́ jáde tó yẹ pé òjò la olórí wọn gan ló ṣáájú wọn. Cobra is following. Tí àwọn míì náà tún tẹ̀lé. Others are following. Àwọn ejò míì náà tún wá tẹ̀lé. And they enter into this assembly now. Kí wọ́n wá wọnú gbọ̀ngàn yìí wá. Who will remain on a seat? Ta ló máa dúró? Raise up your hand. I will remain on my seat. Màá sì jókòó, tán bá tiẹ̀ wọlé màá jókòó. Because they are suffering from cause that God pronounced on them. Torí pé àwọn náà ń jìyà èrèdí ègún tí Ọlọ́run ti gún wọn. That is why you see them scattered about. A woman, even a small boy, can take a stick and kill a snake. Ìdílé ilé tẹ fi rí wọn tí wọ́n fọ́ káàkiri tó yẹ pé ọmọ kékeré gan gbà míì ó lè mú igi lọ́wọ́ rẹ̀ kó sì fi fọ́ lórí. Foundational battle. Ogun ìpìlẹ̀. We will fight it today. A ó jà lónìí. And we are going to win in Jesus' name. A ó sì borí lórúkọ Jésù. In verse 16. Ní ẹsẹ̀ kẹrìndínlógún. Unto the woman he said, I will greatly multiply thy sorrow and thy conception. In sorrow thou shalt bring forth children, and thy desire shall be unto thy husband, and he shall rule over thee. Fún obìnrin náà ni ó wí pé èmi ò sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀, ní ìpọ́njú ni ìwọ ò máa bímọ, lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò sì máa fà sí. He said, woman. Ó ní obìnrin. He said, in sorrow. Ó nínú ìpọ́njú. You will have conception. Ni yóò máa lóyún. If there is no conception. Tí ò bá sì sí ìlóyún. Are you happy? Ǹjẹ́ inú rẹ yóò máa dùn bí? When you are conceived. Nígbà tí o bá lóyún. And there is a long, prolonged labor. Tí àti bímọ rẹ tí ó tún wá nira. Will you be laughing, smiling? Ṣé wà á máa rẹ́rìn-ín kàkàkàkà ni? So you can see that everything has been in sorrow from the beginning. A ó rí i pé ìpọ́njú ti wà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So the delay in marriage. Ìdádúró nínú fífọ́kọ. In marriage. In not having in having children. Ìdádúró nínú àìtètè bímọ. It's been inherited from
the time of Adam and Eve. So whatever any woman is passing through today, in sorrow, you should know that this thing is, don't think it's that woman in your compound that has a small baby. That's the one you will be targeting. That is the one delaying my heart, me having my children getting married. By the time the sense of your understanding opens today, and we pray, deliverance will come. I say deliverance will come. So as a woman here today, whatever the sorrow you are passing through, as a result of late marriage, children bearing, that yoke will be broken today. Because we are going to touch the foundation today. And that foundation will be purged in Jesus' name. Verse 17, unto Adam he said, because thou hast hearkened unto the voice of thy wife and hast eaten of the tree of which I commanded thee, saying, thou shalt not eat of it, cursed is the ground for thy sake. In sorrow shalt thou eat of it all the days of thy life. Thorns also and thistles shall it bring forth to thee, and thou shalt eat the herb of the field. In the sweat of thy face thou shalt eat bread, till thou return unto the ground. For out of it was thou taken, for thus thou art, and unto thus shalt thou return. Praise the Lord. Hallelujah. You can see the foundation that has been faulty now. So if you are a man this morning, whatever you lay your hands upon, failure. Whatever you lay your hands upon, disappointment. Late in marriage. On the side of a man, as a result of this foundational battle, late marriage is coming in, failure in business, disappointment in business, no progress, you can't make it, you till the land, you labor here and there, everything has been failure, disappointment, you can see where it comes from. Will you pray today? Are you going to pray today? Now, when such a thing is happening, what do you do? As a man, as a woman. Now, look at your father. Grandfather. Is there any traces of this thing you are passing through today in them? Abraham. Abraham, Isaac, Isaac, Jacob, something was common to them. You all know that. So if you two can sit down and ponder and look, could this be from my great grandfathers that has now formed foundational battle for me to fight? If it's failure, disappointment, it can be retardation, it can be stagnation, that you are not making progress, why can't you sit down? My father, how did it end it? My mother, how did she end it? What about his own father? What about his own mother? By the time you make this research, you will go directly to the source of the problem. And because we have never gone to the source of the problem, that is why we remain in these challenges, in these problems we are passing through today. But today, we are going to visit
that foundation. A o lo se ibewo sinu ipile na. And when that foundation is visited, nigba ta ba si be ipile na wo, there will be deliverance. Itusile yo wa. There will be victory. Isegun yo wa. In the name of Jesus. Amen. Are you ready to pray? Njo se san lati gbadura bi? Before you pray. Ki a to gbadura. Sit down. Joko. As we are sitting. Bi o se joko yi. What are you passing through? Ki lo na ti o nla koja? What has brought you here today? Ki lo mu ode bi loni? I believe something must have brought us here this morning, this afternoon. Mo gbagbo wi ko nkan lo sokunfa wi wa si bi wa loni. If everything is okay with you. Ti o gbogbo ba lo ni dede fun wa. You need 10 naira, you have 100 naira. Oni lo naira mewa, oni 100 naira lowo. You have age to marry, you marry. O ti to ipele lati fe oko, o si fe oko. You need a car, you have two. Oni lo oko ayokele, oni meji lowo. Your business is flourishing. Ah, okowo re lo dede. What's your business with Jesus again? Akiwani, kilo kon kon. What's your business with prayer again? Kilo kon kon adura. But because things are not as it ought to be. Ṣùgbọ́n tó ní pé ohun gbogbo kò dúró kò wà bó ṣe yẹ kó wà. That is why you and I, that is why we are here this morning. Ìdílé lè ta ṣe wà nbí ní ọ̀sán yìí. And that is why you must mean business with your God this morning. Ìdílé lè tó gbọ́dọ̀ kọjú mọ iṣẹ́ tó wá ṣe pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀ mọ́ yìí. You must fight that battle this afternoon. O gbọ́dọ̀ ja ìjà náà ní ọ̀sán yìí. Remember Jacob. Rántí Jacob. He fought. Ó jà. At Jabbok. Ní Jabbok. The Lord turned the situation around for him. Ọlọ́run jẹ́ kí ó yí ohun gbogbo padà sí rere fún un. Jabez did the same thing. Jabez ṣe nǹkan náà. His son born in sorrow. Ẹni ọmọ tí a bí nínú ìpọ́njú. But he wrestled with God. Ó jìjà kadì pẹ̀lú Ọlọ́run. Jabez did not take no for an answer. Jacob kò gba rárá fún ìdáhùn. The Lord attended unto his cry. Ọlọ́run gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ̀. If you do the same thing this afternoon. Tí ìwọ náà bá lè ṣe nǹkan náà ní ọ̀sán yìí. The Lord will be attentive to us. Ọlọ́run yóò tẹ́tí sí wa. And he will answer us. Yóò sì dá wa lóhùn. But before we go, that foundation. Ìpìlẹ̀ yìí. That's the first foundational battle we are to fight. Ìpìlẹ̀ àkọ́kọ́ tí a gbọ́dọ̀ jà. Is that of the sin. Òun náà ni ti ẹ̀ṣẹ̀. When we fight that battle. Nígbà tá a bá jẹ ogun yìí. And we win. Tí a sì ṣẹ́gun rẹ̀. Other battles will be won. Àwọn ogun tó kù a ó borí rẹ̀. I say other battles will be won. Amen. So now. Báyìí. I give you 2 minutes. Mo fún wa ní ìṣẹ́jú méjì. Think of your situation this morning. Mo fẹ́ kí o bẹ̀rẹ̀ sí ní ronú lórí ohun tó ń là kọjá. Just think about it. What could have been the reason or reasons? Bẹ̀rẹ̀ sí ní máa rò pé kí ló lè ṣe okùnfà ohun tí mò ń là kọjá yìí. Where could it come from? Ní gbogbo ló ti wà. I'm of age to marry. No man is coming. Mo ti yẹ láti lọ́kọ ṣùgbọ́n kò sọ́kùnrin tó ń wá mi wá. No woman is coming. Obìnrin kankan mi rí obìnrin. I've prayed. Mo ti gbàdúrà. I couldn't see anything. Mi ò rí ìran kankan. It's children. Your own is children. Ọmọ ni tiẹ̀. To have children. Láti ní ọmọ. It's a problem. Ìṣòro ni. Just think. Where could it come from? Níbo ló ti wá? Could it be through my mother? Àbí láti ìdílé bàbá mi ni. My father. Just think. Or your own is failure in life. Tàbí ti ẹ̀ ìjákulẹ̀ nínú ayé. Disappointment. Ìjákulẹ̀. Anything you lay your hands upon is failure. Ohunkóhun tó bá dáwọ́ lé lórí ìkùnà ló ń rí ń bẹ̀. Why can't you think this morning? O ṣe wọ́n gbàdúrà ní òwúrọ̀ yìí. How did my father end his own life? Báwo ni bàbá mi ṣe parí ìrìn àjò rẹ̀ gan? What about his own father? Báwo ni bàbá mi ṣe parí ìrìn àjò tirẹ̀? The foundational battle of the husband that was not fought, combined with that of the wife that was not fought, there will be a great problem in that family. Ogun ìpìlẹ̀ ti ilé ọkọ tí a ò jà tí ò tí ìjà jàjọ rírí. Ogun ìpìlẹ̀ ti ilé ìyàwó tí ò tí ìjà jàjọ rírí. Àwọn méjèèjì nínú ìdílé kan náà, wàhálà ṣẹlẹ̀. Oh, your own is, I don't have a settled home. Tàbí tiẹ̀ ni pé o ní ìdílé aláyọ̀. What could have caused it? Kí ló lè ṣokùnfà rẹ̀ gan? On my mother's side, is there anything of such? Láti ìdílé ìyá mi, ǹjẹ́ arírúfẹ́ nǹkan bẹ́ẹ̀? In my own family, is there anything of such? Nínú ẹbí mi gan, ṣé irú ẹ wà? Just think. Bẹ́ẹ̀ sì ni máa ronú lé lórí báyìí. Remember that first foundational battle that we are going to fight is that of sin. Is that sin that has invited other battles into your life?
ranti bi pe ogun ipile akoko ti wa ja o na ni ogun ipile ise In Jesus' name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Before we go back into prayer session, ki a to lo sinu ipele adura gbigba, I want us to confirm this message once again. Mo fe ki a fi ese oro Olorun yi mule lekan si oro ta ti gbo. Because it's a very powerful message. To di pe o je oro Olorun to ni agbara. And by His grace, it opened my understanding the more. Ni pori ofe Olorun oro ti mo gbo yi o tun shi mi niye si. And I'm saying it faithfully. Mo si so eleyi ninu ijolo to kan. Praise the Lord. Hallelujah. Are you with us? Se wa ni bi pelu wa bi. Please listen very well. Mo ro wa je ka tete sile dara dara. And I will encourage everybody to have a copy of this message. Mo si ro eni kokan wa lati ni eda oro Olorun si agbo yi. And as well, give it out to your friends and neighbors. Ki asi ri pe ara fun awon alabagbe wa ati awon ore wa. And it will do a lot of work in their life. Yo si sise takunsakun ninu aye won. The Lord will use this message to bless many souls. Olorun yo lo oro Olorun ti agbo yi lati bukun opolopo okan. And to set many people free. Ati lati tu opolopo awon eniyan sile. Amen. Amen. Look at the case of that Moses that is mentioned. Eje ki a wo oro ti Moses ile ti amenuba. I want to confirm that in the scripture again. Mo fe fi ese re mule ninu iwe mimo. Open your Bible to Genesis chapter 49. Si Bibeli re sinu iwe Genesis ori kokan din ni 50. Let's read the verse. Let's begin to read from verse 5. Abere kikare lati ese karun. Simeon and Levi are bearing instrument of kureti are in their habitations. Oh my soul, come not thou into their secrets, unto their assembly. My honor, be not thou united, for in their anger they slew a man, and in their self-will they dig down a wall. What story that person? Okay. Simeon Olefi, arakunrin ni won, ohun elo eka ni da won. Okan mi, iwo ma se wo imo won ninu ajo won. Ola mi, ma se ba won dapo nitori pe ni ibinu won won pa okunrin kan ati ni girimakayi won won ja malu ni pati. Listen again. Eteti si. Listen very well. Eteti si daadara. Now, verse 7. Cause be their anger. Cause be their anger. For it was fierce, and their wrath, for it was cruel. I will divide them in Jacob and scatter them in Israel. Judah, thou art be okay.
Okay, that's all right. That's all right. Ese keje ifibiru ibinu won ifibu ni ibinu won nitori ti o roro ati ikonu won nitori to ni ika emi oku won ni Jacob emi o si tu won ka ni Israel. Amen. Amen. As we have been told, gegebi ase so fun wa Moses. Mose is a great man of God. O je iranse Olorun nla. Moses is an uncommon man. O je ni ti owo je ni ti owo po. Is uncommon minister of God. When you read the Bible well, you know that it's an uncommon minister, uncommon man of God. O je iranse Olorun ti owo po. How? Ni odo wo. The Bible recorded that it's not like other prophets see visions, dreams, revelation. But in own case, God used to speak with him mouth to mouth and face to face, which is never recorded in the Bible concerning any other minister of God. Praise the Lord. Hallelujah. I hope you read it in the Bible. God used him mightily, more than any other person. Olorun lo takun takun ju enikeni lo. And God promised that he is the one, God referred to him as a deliverer of the people of Israel. Deliverer, isn't it? Olorun toka re si oludandi awon omo Israeli. It is his will, that is the will of God, that he should take them to the promised land. He should take the people to the promised land. Ileri Olorun ati fi Olorun ni pe ko ku awon omo Israeli lo de ile ileri. Isn't it? Be ni abi be ko. But what happened? Ṣugbọn ki lo sele? Along the line. Ni ona. He offended God. O bi Olorun ninu o se Olorun. With what? Ki lo fi se Olorun? With sin of what? Ese kini? Pardon? Sin of anger. Ese ibinu. And why? Kini idi? What happened? Ki lo sele? Because of the source. Nitori orisun egan. Because of his foundation. Nitori ipinle bi to ti wa. His tribe. Iran re. Levi. Awon omo Levi. They have the privilege of being priests in Israel among all other tribes. Won ni anfani lati je alufa ni ile Israeli ju gbogbo awon eya mi lo. God gave them that privilege. Olorun fun won ni anfani yi. It's a special privilege. O je anfani to yato. And it came from that particular tribe. O si wa lati inu iran yi, lati inu idile yi. God raised him up in a special way. Olorun si gbe soke ni ona ti o yato. And he used him in a spectacular way. O si lo ni ona ara. But because of the source. Nitori orisun e. Because of the his foundation. Nitori ipinle to ti wa. That has been cursed. Ipinle ta ti gegun fun. What happened? Ki lo sele? He has to lose that privilege. O wa so afani la yinu. To take his people from the to the promised land. Lati le mu awon oniyan re de ile ileri. If he had if I have seized the opportunity to take them from Israel, probably every Christian will want to become Moses. So by the Korean funny, let's come one day, lady. If you are not lose the privilege, see, go back so funny, you know, isn't it? You're like Solomon. Gegebi Solomon. And I learned some things. Which means becoming prophet, becoming apostle, does not have to do with our foundation.
wipe modi aposteli modi woli ko ni nkan kan se pelu ipile wa. Just like the example they gave. Gege bi apere ti won fun wa. There are some people. Awon eyan kan wa. You come from a family where they hardly prosper. Oh, ya wa lati nu idile to je pe tipa tipa ni won ma fi saseyori. As a minister of God, gege bi ranse Olorun, I happen to know some things which some other people may not know. Mo ni anfani lati mo awon kokan to je pe elomi gan le ma mo. Some people will come to me. Elomi ato mi wa. Say in their lineage. Wi pe ninu iran won o. Nobody has ever become somebody in life. Wi pe ko se eyan kokan to ti je eyan bi ninu idile won. The men in their family. Àwọn ọkùnrin nínú ẹbí nínú ìran wọn. They marry at least two or three wives. Wọ́n a máa fẹ́ ìyàwó méjì tàbí mẹ́ta. Some of them marry many wives. They send some of them away. Àwọn míì àti ẹ̀tún fẹ́ ìyàwó púpọ̀ wọ́n tún wá lé inú wọn dànù. The women. Àwọn obìnrin. Two, three, four of them. Mẹ́ta mẹ́rin nínú wọn. They are single parents. Wọ́n jẹ́ ìyá ń dágbé tó yẹ pé àwọn nìkan ló ń dátọ́ mọ. So which means it's not a matter of saying, God has called me as a prophet. God has called me as an apostle. You can be called as a prophet. You can be called an apostle. But at the same time, if you are not worshipped, that foundation will still offend you like that of Moses. Kò ní fi ṣe wípé one spirit ẹ pé àpọ́sẹ́lì ni mí wòlíì ni mí tí o bá kíyè sára ìpìlẹ̀ yìí ó lè jà ológun gẹ́gẹ́ bó ṣe ja Mose lógun. Praise the Lord. Hallelujah. Do you understand what I'm trying to say? Jo oye nti mo so fun ajo ye wa bi. And that is why. Idilele yi gan. The youth. Awon odo. Are you to counsel them? Mo ma ngba won nimoran. Even if I see the vision, say this is your wife, this is your husband, don't follow that. Still pray very well. They say, in a daddy wa, e ka ba ti so na, are you to tell them no? No, no, no. Bi mo ba ti riran wipe lagbaja bayi ni oko re tabi lagbaja bayi ni iyawo re ma so fun pe lo gbadura fun ara re ki se wipe you not tell me that your daddy anything you say we follow it. No, go and pray. Ko si bi vision na se le lagbara to. No matter how powerful the vision may be. We are through me. Maybe through me. Or someone else. Or let your dad or me. Please sir. As we arakunrin. Please ma. Mommy. Are you to tell them go and pray very well. Pray more so that you will receive confirmation because anything can happen. The vision may be true, quite all right. Say, and no, ma'am, it's a son of a pastor. It's a daughter of a pastor. In fact, it's a son of a so great man of God. He said, and so this doesn't matter. God deal with us individually. You can be a son of Moses and yet still go the way of the world. Or go his own way, isn't it? Ṣé ọmọ gbogbo ọmọ gbogbo ọmọ wòlíì ló máa ń ṣe dáadáa ló máa ń gba Jésù inú ayé wọn. Ó lè gba Jésù ṣùgbọ́n mo mọ. Praise the Lord. Hallelujah. I'm sorry to say this. There are some children of ministers of God, respected men of God, women of God, and yet when you see them, you think that what happened? Àròkọ ọmọ amúgbó ni. Praise the Lord. Hallelujah. Because the way they dress, the way they the way they live and so many things. I say, I show up with my baba, so little, and he, omi na le, omi afenu ele bi run wele. Adam ato kwa mau lilo. Kini di, boya nkakan ti go wrong, and that is why omi emphasize we pe, ti na show long, to long ba pe si share na share. Ti o bajo lo to si oluwa, ti o bajo lo to, o le je pe lori a omo. About mama lo mo se kini Olorun ti ma gbesan mo so fun God is not a respecter of man. And that is why I need to emphasize the youth. Make sure you pray very well. Be bo je pe mi gan mo so pe Olorun fi han mo pe alagbaja lo ko e I see pray very, and that's why I do you to tell them, and anybody can testify to this. Mi o ni so fun to but pray at pe boya Olorun ti fi han pe no bo Olorun ti e fi han mi. Pray very well, pray very well. Prevent. You can challenge recently. Me o mo so ju bayi. O wa so fun mi pe bye bye. Mo ni Olorun de confirm fun lese kese. Mo ni bet. Mo ni bet. I can't tell you won se bi pe kin so fun no. Mo ni go and pray. Nigba to de pray looto. O wa so nkan t'Olorun ri, t'Olorun fi yan. Mo ni okay. Mo wa so awon step to ma take. It's not even a member, not even CAC. Mo wa so take this step, take this step.
later na o wa ri arabirin yen o lo Olorun ti fi on ti pe ti pe ti pe oni sugbon won o le so and so many confirmation on like it's like ah bo se so lo aba mi soro to ba di jo waju ti jaba ti sele omo le wa lo sun mi sele yo se mo kuro yes I'm saying from experience I don't want se mo kuro yes I don't want any of you to blame me in the future that, okay, you are the causes of this problem that I'm passing through because you are the one that said deficient concerning the husband or the wife that I got married to. Listen very well. If foundation, faulty foundation, can affect a man of God like Moses, then who is ipinle ti o ba le ja iranse olorun nla gege bi mose tawani eh dan pray the lord mo ma so fa won odo wi pe se ri te ba wa eri mi na wa won le dogbon si won ma bara won lo po ni koro won ro pe ah won le mo ti iranse olorun o ba mo olorun le mo ko ma je ko ma fi han anybody ṣùgbọ́n since ẹ ti ń gbọ́rọ̀ ọlọ́run ó ló fi jẹ́ pé gbígbọ́ ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ ló ṣe pàtàkì ní ìtẹ́ ti ń gbọ́rọ̀ ọlọ́run ti mọ̀ òtítọ́ ọlọ́run akàn dákẹ́ ó má lọ jẹ́ pé orí ẹmọ ló má ṣe kí ni ló má ti gbẹ̀sán. I'm telling you the truth ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà ní péjọpọ̀ ẹ ṣoríire o ẹ ó ṣèdoríire kalẹ̀. Amen. All the youth that are present, you are so fortunate and you will be fortunate. You want to pray. A fẹ́ lọ gbàdúrà. Ìwọ náà wo ìdílé ẹ. Take a look at your family, your background. Like myself. Gẹ́gẹ́ bí èmi. I don't need any prophet to tell me. Mi ò nílò láti máa retí kẹ́nikẹ́ni sọ fún mi. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé ibi tí èmi ti jáde wá. I know what is happening in my family where I came from. The only privilege táwa ní these days because of the this is the time of grace. The only advantage tá a ní this time around unlike the time of Moses or Old Testament oni wipe ti a ba le gbadura dada Jesu se kini oni agbara ti mo gbo igun re kuro abe ko those who live in the Old Testament days they don't have this privilege they didn't have this privilege at all but unfortunately anu ma nse mi ba to pe pray very well I've prayed now I do pity people when I ask them to pray my friend pray very well ẹ wo ẹnì kan ní àárín wa. There's somebody in our midst. Mommy ló ṣe sọ mi few minutes ago. Mommy told me quite not long. Ìkànnú àwọn ọmọ wa. One of our daughter. Ó rí farahàn nípa tẹ́nì kan. He saw a clear vision concerning somebody. We have been praying over the issue for a long time. And we have been praying over àti ń gbàdúrà lórí ẹni yẹn. Ọmọ ṣe mọ̀ pé àlè ọmọdé ò mọ kankan. Ó lè rí revelation wípé ó dẹ̀ wá sọ ogun tó ń jà. Ó lọ wá sọ fún pé kó pray èèyàn ọmọ kékeré yẹn ní kó pray àgbàlagbà lẹni yẹn ó lọ sọ pé that is it's not I mean it's careless concerning praying through kò ká sí ṣùgbọ́n ọlọ́run ṣe kí ni ó ti tú àṣírí òtó ga ó dẹ̀ ṣe kí ni ó wá kú sí lọ́wọ́ láti ṣe kí ni láti pray through that is olúwa ní. Ètò pàtàkì fún ìpàdé yìí fún oníkálukú kó wo ibi tóun ti jáde wá kó wo ìpínlẹ̀ kó wo ipò tóun wà kó dẹ̀ ṣe kí ni kó pray through even my wife too I'm sorry to say this mi ò dẹ̀ sorry òun náà àjọjọ máa ń discuss ó mọ ibi tí òun ti jáde wá ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ she doesn't need any prophet to tell her and therefore she used to bless God specially for that olúwa mo mà dúpẹ́ o tó jẹ́ kí àwọn ogun báyìí tó ń jẹ àwọn èèyàn tiẹ̀ lọ́run tí ò jẹ́ kí nǹkan náà forúkọ ẹ̀ tọ́lọ́run náà bá mú tiẹ̀ kúrò and she has to pray through go ask for man she has to pray through everybody has to pray through and today the Lord will help you to pray through in the name of Jesus. Amen. Gbogbo wa la gbọ́dọ̀ gbàgbà yọrí àdúrà mo sì gbàdúrà pé lónìí olúwa yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti gbàgbà yọrí àdúrà ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Praise the Lord. I want to tell you this. Mo fẹ́ sọ eléyìí fún wa. Number one. Àkọ́kọ́. It's not his will that you should die in poverty. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run pé kó o kú sínú òṣì. It's not his will
that you should not make it in life. Yin se fi Olorun pe ko ma saseyori ninu aye yi. Look at the case of Jabez. E je ki a wo igbe aye Jabesi. And so many other examples. Ati opolopo awon apere be. And most especially, papa julo, it's not his will that should not reign with the Christ in on the last day. Ki se ife Olorun ipinu Olorun pe ko ma ba Christ joba ni ikeyin ojo. But you have the grace, the opportunity to pray through now. If you don't make use of it, you can't blame anybody. Ani anfani ani ori ofe lati gbagba yori adura ti o ba wa kuna ti o gbagba yori adura o le da eni keni lebi. E woru ti case ti emi kan buru Moses emi pe anger ni ti e. No, that in the case of Moses, his own problem is anger. Awon to je pe ogun ibinu nja even ninu ijo yi, there are many. We have many people that have been confronted with the battle of anger. There's nothing you can tell them. They still feel stubborn. Especially the women. I don't need any apology to say this. I know some men. They are ready to lay down their life for their wife. Do this, do this, do this. Woman won't be to Jerry. Oko won fun ni problem wa si church kan pray iro o prefer ko ma so pe. There are some women, when you ask them to come to the church of God, they will not come. They prefer backbiting. Aso kan lo wo wa si church. It's only one cloth that she normally wears to the church. Praise the Lord. Hallelujah. Se mo ko okunrin o ni time fun yen. You know that men do not have time for such. O lo men to pe aso kan lo wo wa o lo je pe gele o ma n wo segbe ke o lo ri pe bata to n wo o lo o ti je atorijiri kan meyin. They are the one that know secret things about many. They have the opportunity to pray through, pray for their husband, pray for their children, pray for the family to become so, but they have no time for that. Won ni anfani lati gbadura fun oko won, lati gbadura fun awon omo won, lati di eni to da ninu ebi sugbon won ko raye. Whenever you tell them the truth, you have become their enemy. Emi o fi kiki anybody se kini mo fa bi kiki e se to ba to ba le gbadura ka ye ko da o le gbadura ka ye oko e ko da o le gbadura fun awon mo ka ye ko da kini mo fa bi kiki e se. I don't need your greeting. You cannot pray for your husband to be well with your husband, even your children. I need not your greeting at all. To ba ti le pray through, you can pray through ka ye oko e da. So that your life of your husband is okay. Bi mo ti e ki e ko ba da mi lohun ma mo le do ba le fe pe mo mi e ni mo ki ma tori pe kini inu mi a dun si e. I can prostrate to greet you. Even if I greet you and you do not answer, I will prostrate and greet you and say, "Mommy, I'm the one. You are the one that I'm greeting, because I will be happy with you." Spirit of anger. Ebi binu. Stubbornness. Ebi orikuku. Rebellion. Ebi shote. Bitterness. Ikorokon. Malice. Oh, did you know? So many things. Oh, poloko be. Backbiting. Kama soreyi. Opo gan. We have many of it. Enujo meta. Not quite long. Few days ago. Bi ojo melo si gbata wa yi. I was praying. Mo gbadura. God told me. Olorun wa so fun mi. God himself told me. Olorun fun ara e lo ba mi soro. Deceitful people in this assembly. Bi pe a ni opolopo awon eletan. Yes. Pe awon eletan o po ninu ijo yi. We have many deceitful people in this church. Tori pe gege bi eniyan. As a man. Emi o fe ki omo ijo yi kankan ko jiya. I don't want any member of this church to suffer. Gbogbo nkan ti mo mo lati se, are you to do it? Anything that I know to do, I normally do it. To pray, to intercede. I'll pray and intercede. Ma gbadura ma tun sipe. Sugbon Olorun ma so fun mi pe. But God will tell me. You can't solve the problem of these people. Iwo o le se o le mojutu ba isoro awon wonyi. They are the majority are deceitful. Bi pe opolopo laarin won eletan ni won. Some of them are even deceiving you. Awon opolopo nu won ko mo ntan ni. Pe etan nu fin be lo. They are deceiving you. Okay, kini mo fe se? What else do you want me to do? Down. And at times I mourn. Ni opolopo igba ma ma sokun ni. I don't know whether you are ready for deliverance today. Mo mo boya wa setan fun itusile bayi. Pray the Lord. Hallelujah. Mo tun pada si odo iranse Olorun la Mose. I'm trying to go back to our great man of God, Moses.
ti ogun ipele the foundational battle ti o le ti o je ki o mu ko le ko omo Israeli de ile ileri tolorun de fe koko de be abi fort olorun ni. Is it the fault of God if an Israelite battle can hinder Moses to get into the promised land? Some people. Awon eyan kan wa. Won a ma confess ese kan chocho for years. There are some people that will confess only one sin for many years. I'm not an angel. Mi o ki shangeli. I myself, I have to deny myself, pray, fasting for many years for God to deliver me from so many emi fun ara mi gbadura opolopo odun lati fun itusile lori awon kokan concerning besetting sins lori awon ese kuguda awon ese to pa awon ese miyan a ma so fun mi pe ohun pelu e ejo ma ku ni o. There are some sin that will have, they will tell you that I have covenant with you, we are going to die together. I'm telling you the truth. I'm not talking about that. We are going to die together. I'm not going to leave you alone. But at times, when you come out, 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 any sin that says, I'm telling you the truth. I'm telling you the truth. Hello, there are some people. It's only a cause. If they cannot leave it alone, what happened? All other demons will come. What are the other demons? Spirit of poverty, affliction, backwardness. Stubborn demons. They will creep in. A what to graduate 10 years back. You that have graduated 10 years back. I can't recall about it. Or you were in primary school. You discovered that you normally see yourself in the primary school. Check out that here. Is it something that is good? Hello, you know, 20, 30 years ago, you grew in the village. Village, you could have mama. I didn't recall about the village. I didn't recall when she knew my thing. I didn't know my thing. Probably even 30 years. Check out that here. Is it good? Which means, there are some people 20 to 30 years, even they cannot even recognize their father, their home, their village, but they see themselves living there, playing with some people, even some people that have died, they still be playing with them. It's not good. Praise the Lord. That's exactly what is happening in the spiritual realm. Praise the Lord. Hallelujah. Emma, can you help me? What happened to me, Lord? If you don't pray through, see your Baba Baroya Dua. As parents. Gegebi obi. Kile sele. What will happen? Awon omo na se kini. Your children will inherit. That is the Bible. Ki se pe mo to fun fe. It's not a cause, but that is the Bible. Oun lo fi je wi pe nipa ore ofe Olorun. By his grace. Mo prefer ki ma wo aso kan soso. Ki ma wo bata kan soso. Ki pray through. Ki awon omo mi kan se kini ko ba le sorire. I prefer to be wearing only one cloth and only one shoe, and I have breakthrough so that my own children, they will be fortunate and they will have breakthrough. Not only that, eleyin koko, I don't want any of my children mi o fe kokan laarin awon omo mi to miss that place of eternal bliss. Pe ki ikonu won ko padanu ile ologo yi. I'm ready to sacrifice anything for them. Mo seto lati jowo nko hun lati se irubo nko hun fun won. If you are not ready to sacrifice for your children, ti o ba se ton lati se lati fara ji fun omo re, you know the result. Njo ma ba yori re. I pray that your children will not curse you. Mo gbadura pe awon omo re won ni fi ore leyin wa ola. Because they will happen to know later or sooner. Tori pe lai pe lai jina iye won se awon na wa mo. Elomiran wa. There are some people. I don't mi o won o mo parents won. They don't know their parents. Where's your mother? Now ask, where's your mother? At own tell for you. I cannot recognize. I did not know her. Nigba mi Oluwa je ko mo pe ati atodo iya lo ti se kini lo ti jogun kan ton ba. So it don't matter pe whether life or death, you know. At times God will make me to know that what he or she is passing through, she inherited it from her parents. Iwo ton ni ko fi agidi le to fi le ebinu fi le oro yin orisi to fi le ki lo ma sele. I'm sorry to tell you,
I normally tell the pregnant women that if you refuse to forsake sin, I pray that your newborn baby, your unborn baby, will not inherit it. God wants to bless us in this assembly. Olorun fe bukun fun wa lori oke yi. Both physically, materially, and spiritually. Nipa tara, nipa to emi, ati nipa ti emi. But ṣugbọn we need to be self-determined. O gbọdọ ni ipinu to be totally delivered. Wi pe ko fe gbo patapata. Toro pe ogun to nja to ti wa nile oko, mi o bu anybody o, Olorun ri okan mi o. Boya ile oko kefa lo wa, ile oko kerin. To ba pray true ko ma je pe awon mo na se kini the moment, I mean the question of where you are a Christian, it doesn't matter at all, forget it. To ba le affect Moses be lo, there are some ministers of God. Awon ranse Olorun kan wa. I'm telling you to say, I'm sorry to say this, you know, so many things I know other people may not know, because I can't, when they share their secret with me, I can't expect them to come and share it with you. What happened? Even as a minister of God, either quickly ya won ko ma ku tabi kini oko laaro ojo kan soso iyawo laija ade ko eru ade je ani alete e be titi anra to ba wo e a mo wi pe kini ki soju lasan. You must pray through today. Agboro gbagba yori aduwa lenu, there are some men of God, is it that maybe their wife died, or the woman will just pack her load and go away, that is not ready again. Even when you beg them, they will not come back. It's not ordinary. They have to search yourself and pray through today. Be lo bi ni mi ran. Even there are some women. Only your oju e, oju e ko yo fun oko e. She's so compassionate to the husband. Sugbon sibe sibe. But still obere to te fine to tabi ti o te nirari to lo ma tele kiri awon kan won e ki soju lasan. You need to pray through. It is discovered that even those men, they still go about looking for girlfriend outside, that is not even worthy of their wife. You have to pray very well, because it is not ordinary. E wo enikan lana. Somebody yesterday. Just yesterday. Lano. Oh, woman, Timonso. You don't even know the person I'm talking about. The husband, I will say, is my son. Mommy. From Olaleye Assembly. The wife that he came here with. One year, one issues. He has some issues. Challenges. Money. Church people in London. And I ask you, which church are you going? It's a very popular church. Oh yeah, just see town your mother da. But our dress be me she fair. She now dressed the way I don't like. Olorun fi kinan koroko challenges o fi yan. And God show me some challenges that they are passing through. Money, but before you can receive deliverance. Mo wa so pe ko to le gba itusile. Money, nkan bayi Olorun a fe ko fi sile. You have to forsake this. I'm okay, kidding you. It's a young person. Who the fran would you let her say? She now frank her face immediately. Oh, fran would you? She frank her face immediately. When you show money, you can't move for some lobby, no? And I said, do you see your wife? What I told her, she's annoyed. And very serious challenge. Oh, see, Jay, when you just told the poron gone. Money show shit. I said, are you ready? Put her down alone. She did not even answer me. Only a Jacob Malo. Said, yeah, let's go. Obirin Obirin women Obirin mo woju oko e bi gba koko ma kebet ko mo ko si kan to le se. I now look at the face of the husband was about to be weeping, but there's nothing he can do. Rise on your feet. Did you do lori ese re? Pray the Lord. Hallelujah. Majority ogun to nja wa. Many problems that we are facing through. Majority. Many of them. Kina poruko e. Afofa lo poju. It is from our, we are the causes of it. Kini mo wi? Afofa lo poju. I'm telling you the truth. Pray over it and God will confirm it to you. Gbadura le lori, you discover that all the problems, we are the causes of it. Mo ti mo loro oniyawo de oloko de mo ma elomiran ibu gan ma tun do bale mo kekere pe ko mo fo Olorun be pe sibe te ko ni da mi lohun ani ohun lo fe bi enikan nu bibeli won ni sa fe fun mi Maria for me. There's some people are normally prosperous for them, but they tell me I love her, that is why I want to marry her. Even Paul gan Moses
All the men of God, there's nothing they can do. There's no prayer they can pray for him or her. Ewe de ti Jacob to lo fun Levi ati Simeon o lo ede kan be o ni their self will oni won ni ikanu ha we want to pray through today I feel like gbagba yori adua loni thus says the Lord bayi ni Oluwa wi my children eyan mo mi this message is from me oro ti e n gbo yi lati odo mi ni I want to deliver you from 40 foundation. Polluted foundation. If you are ready, I will deliver you. Share of us. Peace be unto you. Listen. Now. O se se ki o ma gbo pe mo soro pe boya mon lead e kan ti iwa tun ta ti gbo o clear ti abi o te clear this time around you may not even hear me leading prayer because the message that we have received is okay for us praise the Lord hallelujah I'm sorry to say this e ma binu pe mo so eleyi to ba je ni emi if you are spiritual wa ri wi pe o loju ji o kan Nigeria Tolorun o so pe kina poruko e ti o ni are wi si oloju I'm not to say this am baba kina poruko e an omo la je si won a o godo se kan ti o da sugbon kan ti mo so na ni wi pe mo bet o ti tole mi so fun won oloju jiyo ti oluwa o ni are wi si Nigeria oloju they are not many they are few Tolorun o so pe bye ada ko so pe o wa worldly o gba worldliness laye tabi ko so pe ko emphasize I mean ko le emphasize lori ijoba orun as ko emphasize lori holiness at so many things elomiran olu ise te oluwa oran lo lo gbe kale oni olohun gbe dide fun so many olohun ko ile eko giga ti so many things elomiran emphasize lori owo to oluwa so pe ah bi mo se kede to yi o da ma so mi pe wo awon iranse mi won yi ke si sise ti mo gbele won lowo ni won se yi o bi mo se kede mo yi o emi ti pe mi o to ba ta ete won nu nipa be emi na fa pray through elomiran sin o le ma condemn won tori pe o si ko ti de be to na ba de be to wo de sin a so pe ah baba so and so mo de en to je pe ngata se bere bi bayi o wa so pe ah bi bayi to bi okay and wa second primary school e ko se gbe kan secondary school e ko mi o te da lohun pray da lohun no mi o blame won sugbon ki lo luwa gbele mi lowo ise ejire okan lo gbe mi lowo mo de setan lati fe mi to gbe kin je oni ko fi mi le ko ma bo mi instead ti ma gbe ile oja kale God forbid. Loruko Jesu oni sise. Mo lo oni sise. Emi na. I myself. Emi gan mo need prayer ju eyin gan fun yin lo. I even need that prayer even more than you do. So ngba te ba gbadua. When I'm praying. So mo ko oni le adua. If you know that you don't need prayer. O le ma supervise. You may be supervising the people that are praying. Emi fe ba Christ pade ntemi. I want to meet with Christ. Emi o fe pari rin ajo mi se. I don't want to end my journey at the road. Emi o fe gbo. Mo rodo mi iwo ni se. I don't want to hear depart from you workers of iniquity. O le jere gbogbo aye yi fun Christ. Sibe. Ti o ba ki esara. Irufe ni be o le padanu ijoba orun. You get what I'm saying? Oh yeah, God must enjoy your wabi. Emi na fun mi fa se kini. I myself. I want to pray through. Mo fe gbagba yori adura. Loruko Jesu. In Jesus name. O ni sise. You will not make mistake. Mo mo bi ti mo ti wa. I know where I come from. Mo mo ru ogun to nja won be. I know the kind of battle that they are facing. Eyawo mi na mo bi to ti wa. Even my wife know where she come from. Ko ni di woli kan ko so fun. She did not need any prophet to tell her. O mo ru ogun to nja won. She know the kind of battle they have been confronted with. The question of pe boya mo ti di gba, mo ti dawo, mo ti di pastor, mo ti di woli. No, it has not to do with what
what your position or spiritual gift or whatever. Ko ni fi se pe emi ni eleyi emi ni ti tohun ko ni fi se. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Emi o fe fi osilugba. I don't want to be walking in poverty. I don't want to be in poverty. Emi o fe je akobata fawon elegbe mi. I don't want to be slaves to my friends. Emi o fe je eru eyin. I don't want to be a bad person. Emi o fe sise fun elomi je. I don't want to work for another person to eat. Awon kan won o wo po laarin awon omo Olorun. But all these things are very covenant with many children of God. O wo po laarin awon ranse Oluwa. Even among the ministers of God. Emi o se emi o ni ku se ba ona ntemi. I will not die on the roadside. Ogun to nja e. The kind of battle that you have been confronted with. Gege bi o se so fun alekan. As I've told us earlier. Wo re dada. Take a look at your life. Wo mi ti o ti wa. Look at your foundation. Wo mi ti oko e ti wa. Look at where your husband have come from. Wo mi ti iyawo e ti wa. Take a look at the foundation of your wife. Omo kan laipe yi. There's somebody. Omo lo je si mi o. Is a son or a child of a. Omo ni. Tori pe mama e. Was his mother. O ti fi mi se baba fun. He has made me to be his father. Olo fe ko nle oko o. The lady said she wants to leave her husband in a matrimonial home. Ko si nkan ti mi o fi be tan. I beg God, there's nothing I did not tell her. Mummy no be. Even my wife beg her. Christian ni o. And she's a Christian. Worker ni o. A worker in the church. Oko e worker. O na worker. The husband too is a worker in the church. In a reputable church. Ninu ijo ti Adamo. Afi igba to sa kero e to kuro nbe. Until she leave, she back alone. Mo be iro. I beg God, she reveals. Praise the Lord. Hallelujah. O si se mi lanu wi pe. It's a pity. Oko e no, I mean egbe e no si nle oko. That even the senior sister is not in our matrimonial home. Ki la npe yen? What do you say to that? Ogun yi. Foundational Ogun ipinle. That is foundational battery. Nkan ti mo so ko ba le ye wa dada. For us to understand clearly what I'm saying. What's up? E mo ma riran si won. No, I normally see vision. Don't tell me. E mo so tell si won. I normally prophesy to them. I normally see vision. E mo nse soji fun won. I'm the one that normally go there for revival. Opolopo oku lo ma dide te ba tin se soji. I normally raise them dead people whenever I'm doing revival. Eyin oni kan je pelu kan ta nso yi o. It has nothing to do with what I'm saying. Go before the Lord begin to pray. Lo siwaju Olorun ko lo gbadura bayi. Hey, Jesus, then we pray. Amen. Yeah, can say.
Thank you.
and delivered me. Oh, what yes. Oh, to be left? I get to get the Lord. Oh, what to be left? I get to shun me cover. Thank you, Jesus. Oh, yes. Yeah, you can say.
Poikata, Yaka Sake Poikata, Majewa La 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 Sure. Oh yes!
Amen. Amen. There are seven people. There are seven in number. I want me J. There are seven in number. Three of them are physically present. Meta ninu won wa nibi bayi. Three of them. Meta ninu won wa nibi. Hurika sirik the Lord is saying. Olua wi pe he want them to repent. Olua fe ko ronu pe wada. From their evil works. Kuro lonu ise ibi won. Otherwise, lai je be. He will disgrace them. Yo doju ti won. Thus says the Lord. Bayi ni Oluwa wi. Hurika si, you know yourself. E mo ara yin. That you are troubling me. Te njo mi lenu. You are troubling me. E njo mi lenu. When you are troubling my church. Ni igba te ba njo ijo mi lenu. You are troubling me. E njo mi lenu. I've given you sufficient time. Mo fun yin ni akoko ti o to. To repent. Lati ronu pe wada. Otherwise. Lai je be. I will carry out my judgment. Emi yo se idajo mi. Hurika sirike siko hopa korka sirikaba. I am a fearful God. Mo je Olorun ero. And I'm a consuming fire. Mo si je Olorun inu ajo nirun. Hurika siriku suku I've warned you enough. Mo ti kilo fun yin to. Desist. E yago. From your evil works. Kuro ninu ise ibi yin. Otherwise. Lai je be. I will carry out my judgment. Emi yo se idajo mi. This church. Ijo yi. Belong to me. Ti emi ni. Not to any mortal man. Ki se si eniyan le rara kankan. This church does not belong to anybody. Ijo yi ki se ti enikeni. Not even to my servant. Ki se ti iranse mi. At all. Rara. It belong to me. Wo je ti emi Oluwa. Hurika si. If you fail to repent. Ti e ba kuna lati ronu pe wada. Between now and 30th of this month. Ni akoko laarin isin si ojogbon ninu ojo ogbon ninu osu ye. I will carry out my judgment. Emi yo se dajo mi. Because on the first day of the new month. Tori pe ni ojo kini ninu osu tutun. You will also gather together before me. Yo tun kora jopo niwaju mi. To perfect my work. Ta si sase pe ise mi. In your life. Ninu aye yin. It is my pleasure. Wo je ino didun mi. To do you good. Lati se yin nire. It is my pleasure. Wo je ino didun mi. To bless you. Lati bukun fun yin. I want to transform your life. Mo fe ye aye yin pada. And people will see my glory in your life. Awon eyan yo si ri ogo mi ninu aye yin. My servant. Iranse mi. My servant. Iranse mi. My servant. Iranse mi. If I don't lead you to pray for anybody. Ti mi ko ba dari re lati gbadura fun enikeni. Don't do that. Ma se be. Otherwise. Lai je be. I will punish you. Emi yo jo niya. My servant. Iranse mi. I warn you. Emi kilo fun. Remember Moses. Rosi Moses. I'm not a respecter of any man. Emi ki soju saju enikeni. I am talking to Omolewa. Mo ba iranse mi Omolewa soro. Don't disobey me. Ma sha igboran si mi. Don't disobey me. Ma sha igboran si mi. Don't care what anybody may say. Ma se wo ko ti enikeni yo so. I warn you. Mo kilo fo. If I don't respect Moses. Ti mi o ba soju saju Moses. Whom do you want me to respect? Ta lo wa fe ki soju saju re. My servant. Iranse mi. I warn you. Mo kilo fun. Don't disobey me. Ma sha igboran si mi. Don't disobey me. Ma sha igboran si mi. Seraphos. Ni Oluwa awon gbogbo wi. Peace be unto you. Alafia fun.